Kọ́ládé o, Michael Kọ́ládé o, ọmọ Adénúgà ńlẹ́ akíkanjú ọkùnrin. Kọ́ládé gbéra nílẹ̀ òdìdé, Michael gbéra nílẹ̀ òdìdé ṣe bí akọni ọkùnrin tí í ṣe. Ìjẹ̀bú ni ọmọ kì í agbóbe èdè, bèjẹ́ pálẹ̀ o, ó tún pa àdá. Kọ́ládé Ìjẹ̀bú ní náwó dọ́là kò yìnbó tó dé. Òyìnbó dé tó lówó òun dòwó ẹ̀rọ lódòwó ọmọ. Owó mélòó lò ní tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré? Ilé mélòó lò kọ́ tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré? Ọmọ Ìjẹ̀bú o, ọmọ ẹlẹ́yìn kùlẹ̀ Adéwùrẹ́ ọmọ àrígbálábù o. Ọmọ Ìjẹ̀bú o, olówó ìṣẹ̀báyé ṣàníwá o. Ọmọ Ìjẹ̀bú o, alóhùn tóyìnbó ní nílé o. Ọmọ Ìjẹ̀bú o, Ìjẹ̀bú o, ọmọ alárẹ̀. Ìjẹ̀bú o, ọmọ alárẹ̀. Alágẹmọ mẹ́rìndínlógún o. Ìjẹ̀bú o, ọmọ alárẹ̀. Alágẹmọ mẹ́rìndínlógún o. Ìjẹ̀bú o, ọmọ alárẹ̀. Kọ̀ǹgọ́ kọ̀ǹgọ́ lòun agogo rọ̀ o. Pọ̀nlápọ̀nlá lòun bàtà dùgbẹ̀dùgbẹ̀ lòun akèrègbè. Àkànkẹ́ mo débi ìṣe mi. Michael Kọ́ládé o, lónìí mo dé sí Ọlọ́run ọ̀gá àti lọ́dún ẹ̀ lóde. Ọdún bá ti dé pé wọ́n máa wọ́ tuntun bọ̀ wá sílé ayé. Ọdọọdún ni màrìwò ṣe ẹ̀ṣọ́. Ọdọọdún ni ìlàsọ lógúnlógún, ọdọọdún ni ìrèké so lọ́gbọ̀n ọlọ́gbọ̀n. Kọ́ládé ọdọọdún ló máa ṣọdún rẹ̀. Ìgbà rẹ̀ ti ń dùn yọ lọ́rùn ọba wa ní fi ipa ọlẹ́kùn. Olówó yóò lúbùmí kejì máa gbọ́ o. Bàbá Olúwa fún mi tọ́, bàbá ní Olúwa, bàbá Daniel. Ilé rẹ̀ ò ní di ilé onílé, àáyá rẹ̀ ò ní dayàrá àyà, ọmọ rẹ̀ ò ní dán ọmọ lọ́mọ. Ó wá ní fojú sunkún ọmọ, ó ní tọ́náwó sáré ọmọ láṣẹ ìdùwà lókè. Kọ́ládé o, àáyá rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ ni wọ́n rán mi wá o. Àwọn ni wọ́n mọ rírì rẹ̀, àwọn ni wọ́n mọ yìí rẹ̀. Wọ́n ní ìwà máa kó nínú rẹ̀, oníwà rẹ̀, afẹ́ni ìfún rẹ̀, ọlọ́kàn rẹ̀, bàbá dáadáa, òwò ọkọ rere, òwò ọkọ tí wọ́n fi ń tọrọ ọkọ. Michael wọ́n ní kí ọ́ o, wọ́n ní mọ́ọ̀sá ọ́, wọ́n ní kí ọ́ wọlé ẹ̀hún bàbá tó bí ọlọ́mù. Ìjẹ̀bú ni ọjà rẹ̀ lẹ́ o. Jẹ́ kókó wọnú pálàwọn bàbá rẹ̀ lọ. Òwò ọmọ Adénúgà, òwò òkè àgbọ̀ ní ilé ẹ̀hún bàbá rẹ̀. Ọmọ òkè àgbọ̀bẹ̀ èdè, òwò mátàmátà àwìn. Bàbá rẹ̀ ló máa rà máa sanwó. Òwò ọmọ ológun àgbàrá òjò. Kọ́ládé ilé ọmọ arójò òjò yóò máa délé tèjì. Òwò máa kára kiri. Ìwọ ló mú kí agbóbe èdè bèjẹ́ pàálẹ̀ rẹ̀ tó tún gbà àtàjàgùn lábí. Tí wọ́n lè bọ̀ lẹ́yìn tó tún lára wájú. Òwò ọmọ Ìjẹ̀bú gbọ́ ní ọ́ o. Ọmọ ìkúlẹ̀ lọ́ọ̀tà wà inú ilé láṣẹ bí gbé. Òwò ọmọ lọ́jà gbọ́jà bùràtà ni wọ́n po kílẹ̀ ẹ̀hún bàbá rẹ̀. Òwò ọmọ nígbó mẹ́fà òkè méje. Kọ́ládé ọmọ nígbó mádé o. Ńlá ọmọ onígbó máa wọ̀, òwò ọmọ onígbó máa wọ̀, òwò ọmọ onígbó máa wọ̀. Òwò ọmọ onígbó àjèjì ò gbọ́dọ̀ wọbẹ̀. Àjèjì tó bá ọgbòrò wá sí ìjẹni ẹ̀bùrà ńlẹ̀ bàbá tó bí ọlọ́mù. Ìwọ lọmọ Adéfìlà Adélà akáyé mọ níjẹ̀bú gbó. Ó pẹ́ títí là káyà àwọn bàbá rẹ̀ ò ní gbó láṣẹ ìlú àlókè. Ìjẹ̀bú ni ó máa dùn mádé o. Kọ́ládé máa dùn mọ́sù pẹ̀dí jẹjẹjẹ bọ́ọ̀mọ eré níwà. Òwò ọmọ bá ń ta ọmọ Olúwa, ọmọ arójò òjòyè. Bó bá wù jẹ báwù ní rẹ̀ ní wíníwíní. Bó bá wù jẹ báwù ní rẹ̀ ní wíníwíní. Ààyè ló gbàjẹ́ bú tó tún fẹ́ ní rẹ̀ tó kù kù sọ́dún alágẹmọ. Michael wọ́n lọ́mọ alágẹmọ àbí ìjọ wíníwíní. Òwò ọmọ Adénúgà máa gbọ́ bí mo ti ń kó kílẹ̀ ẹ̀hún bàbá rẹ̀ tó bí ọlọ́mọ.
Ìjẹ̀bú ni ọmọ níṣu mẹ́fà méjì jíjẹ méjì àìjẹ méjì ìdókù olóríṣà tí wọ́n fi ń bọ́lé bàbá tó bí ọlọ́mọ ọmọ alágẹmọ mẹ́rìndínlọ́gbọ̀n Kọ́ládé o ọmọ alágẹmọ fi yọwọ́ wọn kó mẹ́gún wọ́gbó bàrà rí bàbá rẹ̀ ló mẹ́gún wọ́gbó rẹ̀ mú òwò ọmọ lọ́wọ́ ṣẹ̀ báyé òwò lọ́wọ́ sílẹ̀ kò yín bó tó dé ìró bàbá rẹ̀ ló kọ́kọ́ náwó dọ́là kò yín bó tó dé òyìnbó dé tó lówó òun pọ̀ rẹpẹtẹ ló bá dówó ẹrú lóde owó ọmọ òwò ṣọ̀kẹ́ jẹ́ ń dábí onílé èyí ni wọ́n fi ń pé kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó ìgbà Ìjẹ̀bú owó gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ Kọ́ládé gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n ló lọ́wọ́ ọmọ eré ní ìwà òwò ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ òwò ọ̀yọ̀yọ̀ ọmọ pọ́hùn tí ṣe ni ó lè pa ni òwò ọmọ aládé mọ bí lóhùn ìyìnwìn ni wọ́n ọdún òwò ọlọ́dún pé tiẹ̀ wọ́n pẹ́ lórúkọ tó wù wọ́n bàbá tiẹ̀ ló sọ tiwọn lọ́jọ́ àgẹmọ Kọ́ládé ọdún yìí ló sì mọ báwọn ṣe àjò wá nínú títí kọ́nílé ọmọ mọ̀ rẹ̀lẹ̀ bí wọ́n bá bí ọpẹ́ta ní kọrin ewì yìí kò mọ wí fún wọn wípé èmi náà ni èmi ni akèǹgbò lóko méjì àgbẹ̀ níjẹ́ kò bá dò ní kékèké o kò sẹ́yẹ tó lè pápárò ké nínú okùn èmi làkàn kẹ́ẹ̀játa o òwò ọmọ ìyá àkóbí ṣèṣe ọmọ rojojoyè òwò ọmọ òun ṣe ni ọyọ Ìjẹ̀bú ní sílẹ̀ àwọn bàbá mi òwò tún díjọ mi òwò díjọ mi Kọ́ládé ó díjọ mi ọjọ́